bọ́dún bá ti dé òrógbó àgbò bọ́dún bá dé òbí kàṣà iyọ̀ Adésínà máa ti lé lọ́dún kan kó lálàáfíà kó tún pẹ́ láyé. Sùláìmọ̀nà ní sọjọ́ òbí o kó lálàáfíà kó tún pẹ́ láyé. ọ̀kan ọdún ọ̀la ní Mọ̀nsúrátù ni o kó lálàáfíà kó tún pẹ́ láyé. Bàbá Tẹ́níọlá mi ṣàmì àdúrà o ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Sùláìmọ̀nà Olúwa ṣeun Adésínà Sùláìmọ̀nà onílàjà ìbẹ̀rẹ̀ gàgà ẹja ọmọ bí ọ̀sáyé ọlọ́jọ́ títà rírọ̀ màmá náà ni mo ní ọ̀rọ̀ tí o má ṣe gbàgbé àwọn òbí rẹ̀ ohun tó ṣọlọ́kọ̀ rẹ̀ wá sílé ayé o tí wọn ò sílé ayé mọ́ èyí rẹ̀ ò jẹ́ ògbádùn òbí tó kó ṣáṣáṣá àtàǹpà kò sí mọ́ wọ́n dì lágbà ikú ló yọ àwọn òbí rẹ̀ nínú àwo kò sí màmá kò sí bàbá láyé mọ́ àdágbé àdáfà mẹ́bí wà nìkan yìí náà ni ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ bá kọ́dà lè fẹ́lẹ̀ jẹ́ funfun ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kó tẹ̀lé fáwọn òbí rẹ̀ tó jáde láyé. Olúwa ṣeun o ọ̀rẹ́ Adésínà o ọ̀rọ̀ rẹ̀ ń tọ́pẹ́ ọjọ́ pẹ́lú Sùláìmọ̀nà mi òníwá ní sájà ìbẹ̀rẹ̀ gangan ń yá mu ní ó máa rìn máa yan fanda olówó orí ọdún ọ̀la Mọ̀nsúrátù mi ni bàbá ọmọ Tẹ́níọlá kọ́sẹ̀ ń bẹ̀ lálàáfíà rárá mo ní ó bá ń kó lórí ire ọmọ ni àṣeyí sámọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ ló máa ṣe oyin máa dún tirẹ̀ nínú afárá ẹkùn ló máa tirẹ̀ lálàrè rẹ̀ gàgà bí ọjọ́ láṣẹ máa tirẹ̀ nínú àpà ó ṣọdún èyí ó túṣẹ̀ mí nínú ńláńlá àláfíà tó nípọn àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o ìwà onísọdún bẹ̀nújẹ́ lágbára ọlọ́run ọba ìlàjì aláwòrán bí ọlọ́run oníjẹ́ òkanjú kú èèyàn rẹ̀ pàtàkì pàtàkì olóríire ìyàwó rẹ̀ ẹ̀yinjú rẹ̀ ńlọ́nẹ́wà kí ọ dáadáa ó ní dákun bá ń kádùn máa dá ìfẹ́ bí o Sùláìmọ̀nà o Adésínà mi ni Olúwa ṣeun ọkọ mi ni ìdùnnú mi ni oríkòsùn mi ni ọ̀jọ̀gbọ́n mi ò ọkọ̀ Sùláìmọ̀nà o òrùn dákun máa pa bàbá Sárátù mi gangan ni ẹ̀yin fẹ́ràn ẹnu ó fi ṣẹlẹ̀ irú fẹ́ràn orí ó fi ṣẹlẹ̀ o ìwọ nìràwọ̀ òwúrọ̀ tèmi nìkan ìkùnrà lálábà kún ẹ̀wà èmi rẹ̀ ọ̀hán tó ní ọba àdálẹ̀ bàbá tó fi ọlọ́mọ ìyẹn níjẹ́ púpọ̀ ẹ̀yin lọ́mọ orí mọ́dún sí àgbè ọmọ àdóró pé ọmọ náà yẹ lọ ọlọ́jà gbó ọlọ́jà wo Sùláìmọ̀nà o Sọ́lẹ́mánì Sọ́ngádì ni àwọn bàbá rẹ̀ ni èrò tí bá rebẹ̀ kó má ṣàfihàn ilé ọ̀hún dùn joyin lọ ọmọ ṣàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni òròbìnrin ògùn ayọ̀ ń bẹ nílé ọgbọ̀n alẹ́ ń bẹ níta ẹ̀yin lọ́mọ onígbò mọ́dé o bàbá yín lónígbò máa wọ àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra àjòjì tó bá wọ gbòòrò yóò di títẹ̀ mọ́lẹ̀ wo ẹ̀yin lọ́mọ ẹ̀yìn kùlé lọ́tà wà inú ilé là ṣe ní pé ọmọ òde fìlà dé làákàyè òǹbó pẹ́ títí òfin lágbo àmọ́ làákàyè bàbá yóò máa jẹ́ gbó láyéláyé ẹ̀yin lọ́mọ onígbó mẹ́fà òkè méjì ọlọ́jà gbójà burata ọmọ alágẹ̀mọ mẹ́rìndínlógún ọ̀la ọmọ alágẹ̀mọ mo kí o ọmọ olówó ṣẹ̀
fàyè kówó dọ́là tó gbòde ìrẹ́jẹ̀bú níná dọ́là kó ìrànwọ́ tó kówóde òyìnbó dé lọ́wọ́ ọ̀hún pọ̀ sí owó dọ́là lóde lódì tẹrú tọmọ ẹ̀yin lọ máa jí dá irú bí ẹni dẹ́ran alóríkì tó yìnbó gbọ́dọ̀ gbọ́ ẹ̀yin lọ máa gírí bàbá òkè tá a ṣe nífẹ̀ẹ́ ogun ọ̀jàjàjà kọ́kọ́ ìrẹ́jẹ̀bú gbó ó dé wọ̀ ó dé yín ó dárí náà kó ó dojú àlàkókun ó tó já níjẹ̀bú gbó ẹ̀yin lọ́mọ orí mọ́lú sí ọmọ àdórókè ọmọ òsínmọ́lẹ̀ oníjàsí ẹ̀yin lọ́mọ oníjàsí ẹlẹ́lẹ́mẹlẹ́ nìyí ọmọ ọ̀nàyẹ̀lú ọlọ́jà ògbó lọ́jà ògbó ẹ̀yin lọ́mọ agbúrò kúpakúdé ọmọ ojúrò mi tó fàkọ́bí rẹ̀ túlù ṣe ẹ̀yin lọ́mọ olúfọwọ́ rẹ̀ ṣe tirẹ̀ jẹ ọmọ onígbà désùrè òrìṣà òkè jẹ́ dàbí onígbòyì ni wọ́n fi ń pin tọ́jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó ìgbẹ́ jẹ̀bú owó ìtọ̀ jẹ̀bú owó dúdú jẹ̀bú owó pupa jẹ̀bú owó kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ gbogbo jẹ̀bú tí mo mọ̀ ọlọ́mẹ́lẹ̀ kan tèmi mọ̀ ẹni wọ́n lówó lọ́wọ́ oúnjẹ wúlẹ̀ ọmọ èrè ni wà. Adésínà o Sùláìmọ́nù bàbá Sáràtù bàbá mọ́tẹ́ni ọ̀làmìnì ọ̀dàdúrà kó má ṣàmì ọlọ́wọ́n ọba ní mú ọ òní ọlọ́wọ́n ọba òní tí ọ ìlàyé aláwùrà bí kò ní padà lẹ́yìn rẹ̀ òní ṣubú pa òbí ẹni wọn dá lẹ́rù nù ayéra ọ̀nà ìdánrakọ̀dọ̀ bí ẹ̀rọ àfàmì àsìkò rẹ̀ tí wọ́n wá ọlọ́run òní jẹ́ òkanjú kú ipò ètùlé sẹ́wù ipò gẹ̀dẹ́rùn lẹ́sẹ̀ odò láyéláyé nǹkan tẹ̀lé òpá ìdí ọmọ yọyọ ní aládé ọ̀gẹ̀dẹ̀ kan gbọ́dọ̀ kó yá kan ewu iná pẹ̀rín ẹ̀bù rẹ̀ àrídùnnú rẹ̀ màmá nídìí ìbànújẹ́ mọ́ lọ́wọ́ ọmọ pé tábà ní ìtaní nǹkan ní ìwé ìlàdẹ̀ kan ọmọ apọ́lá mélòó kan lèmi jẹ́ Ibrahim Idris àtàyè fẹ́ akéwì àgbáyé èmi lọ́pàá lọ́gà kéwì tí wọ́n wẹ̀ ọmọ bẹ́ẹ̀ mi lò gbẹ̀lẹ́gà kéwì tí wọ́n sọ bọ́dún bá ti dé òrógbó àgbò bọ́dún bá dé òbí kàṣà iyọ̀ Adésínà máa ti lé lọ́dún kan kó lálàáfíà kó tún pẹ́ láyé Sùláìmọ́nà ní